ẹ wo bá a bá jí ọgbọ́n ni ẹja máa kọ́ra wa, ẹ má jẹ́ àfi àfẹ̀mọ́jú pilẹ̀ wèrè. Àníbọ̀rùn bá yọ yóò yọ kárí ayé, bóṣùpá bá ràn yóò ràn tí létòkò àlàkánlẹ̀ gbòò nítòṣùmàrè. Mo kí ń kábọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, ibi tó ṣe wípé wọn àmúyan gan lédè àti àṣà Yorùbá. Ẹ wo bá a bá jí ọgbọ́n ni ẹja máa kọ́ra wa, ẹ má jẹ́ àfi àfẹ̀mọ́jú pilẹ̀ wèrè. Ẹ gbà yí wò kẹmu lò. Yorùbá bọ̀ wọ́n ní wèrè àná lọ́gbọ́n òní, àìka wèrè àná sí a máa sọ lọ́gbọ́n dòmùgọ̀. Ẹ já wo ohun tó ṣe wá rí, ta wá sọ ìrírí ẹ̀ ta sọ́nù, ta bá wò wípé tàná ti lọ tòní ló kù. Ẹni tí ò ka wèrè àná sí á sọ lọ́gbọ́n ẹ̀dòmùgọ̀ bó bá di lónìí. Èyí túmọ̀ sí wípé ohun tó bá ṣe wá rí ìrírí wa lánàá ẹja máa fi kọ́gbọ́n lónìí, ká má bàa ṣe àṣìṣe ohun tó ṣe wá lánàá ká tó túnṣe lónìí. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ ajé, òmìnir finest, òmìnir black, òmìnir directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà òjò tó ń gbóni ilé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bójó, afínjú ọmọ Yorùbá tí ń gbéde lódùmarè, ẹ̀jẹ̀ bìlẹ̀jẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀. Ire o.